Welcome to ZZZ TV. Kindly subscribe, share, and like for latest updates and news. Olórí alanu, aṣíwájú ni ètò, àwa olóde dàmú, aṣíwájú ló lè ṣe, olóde níṣẹ́ nílé, níbi àwọn olóde, níbi àwọn làgbàdé, níbi àwọn lẹ́lẹ́jẹ́, níbi àwọn làbọ̀sẹ̀, olórí ìṣìrere, olórí ìṣìrere, olórí tó bè wá, aṣíwájú tó bè wá, jagaba tó bè wá. Yarbawa Hausawa, na ce asuwa da tutai.